Praise the Lord. Praise the name of the living Jesus. Praise those and watching fantastic in our life in the mighty name of Jesus. The testimony section. If you have testimony to share with us this morning, kindly come forward as we pray. Father, in the name of Jesus, we, your children, are here this morning to give thanks to what you have done in our life. Accept our testimony in the name of Jesus. We come against every spirit of our testimony in the mighty name of Jesus. In Jesus' name we pray. You are inspired this morning. Praise the Lord. God will forever be praised.
praised in Tabernacle of Hope, praise and salvation. On Monday night, normally we hold VGV on Mondays. Just some selected people. For that Monday, suddenly we just called up the VGV. But when it was 9:30, I forgot to inform one of my sisters here that the VGV would not be moving that morning. When it was exactly 9:30 or 9:30, she called me that. She's in church, she's there with me. I said, wow. And I forgot to inform her that we just canceled the baby, she shouldn't be annoyed. She said, in fact, I was thinking that I always told her, okay, don't worry, I'll meet you in church now so that we'll just see the baby. But that's someone calling and said, please don't be offended. She said that she won't worry, that she will go back home. She went back home. Look at you, that same night, at exactly after 2, my phone rang, 2 a.m. And because I just slept, so I just woke up immediately, picked his call. By the time I saw the call, I said, it's the security of the church. I said, what is going on? I picked it immediately. He said, mommy. When he was shouting, somebody else collected the phone from him. The person, because if it was left to him, I would not hear what he said. Because the English would be mixing with our language, so I would not understand very much. So somebody else collected the phone and said, mommy, please, can you help us call the NEPA officials to switch off the lights that there is fire in the church? I said, hey, who do I call at this point? I said, fire, I said, there is fire in the church. That they are trying to pour water, that the environments are joining them to pour water, whatever. I said, what? They should call NEPA officials for them to switch off the lights generally to avert the disaster. I thought of, in fact, I called the NEPA official that would think is the marketer in charge of this environment. In fact, the daytime I wanted to go there, in the morning I went there, I called him, he didn't even pick my call. So I said, this night, he won't even pick, don't let me deceive myself. By the time I tried, he didn't call. I said, that's not an option. I called Daddy. I was praying for that. Daddy is always switching his phone off. Let this not happen today. As I called him, the phone rang, he picked it. He said, Yakilode, I said, there's fire on the mountain. He said, what is it? I said, please send me call landlord. If he could call the NEPA officials to put off the lights in the environment, that he said, there's fire in the church. I feel like flying out that 2 a.m. to get to the church. But here am I. God help my life. And lo and behold, we started, I was just calling. I called the security of this Kenya petrol station, said that they are there already, that they are trying to put it on us. The thing is, I didn't even get where I was burning particularly because I was confused. It was later that the security told me that it is prepared that caught fire. Prepared me that caught fire, and because I was thinking, is this change over and everything under the step? There was one that I was not thinking because there is petrol under that step, said, and the Lord said, it is finished. That was my language. So, but the security was able to explain that they prepared, but people in the environment joined them. And because the security did not know how to use the fire extinguisher, but some other people stood up and they were doing, they were able to avert the disaster. We thank God the fire stopped after consuming the prepared. How God was able to quench the fire, only God knows. Because water with electric lights and offerings, that's the road we go. And they were not able to draw those that were trying to pour water into it. But we thank God, the Lord have battled that disaster. We came back before India and looked at what was happening. I said, if we were in church that Monday night, because things would have been switched on. Normally, whenever we are leaving the church, we turn our changeover to neutral. Because we are using the place, so we are trying to cut costs. So we turn it to neutral. If we were on in service that day, the lights would have been on, and all this you are saying would have been a different story. But we bless the name of the Lord that God took charge. The Lord did not allow the rage of the devil to overpower the power of God in task ministry. Just as if that was not enough. I started the following day, I woke up. In fact, I did not even sleep that. Ran to NEPA officially, they were now NEPA office, they were pushing.
came from one office to another. This one said, you are not the one in charge. This one said, go to Abdullah. Abdullah said, you are not the one. Go to this place. I started moving. At the later end, I finally arrived at the bus stop. Expecting them to come and do some things, they did. But later, the third day or so, they came back, saying, now, well, they can fix it, they can do this. They did that for 2-3 days. I just feel that was okay. Only suddenly yesterday, for them to say they have fixed the light. Okay, you have fixed the light. I was in church all through till 4:30. I didn't see the manual foundation. Only for me to leave me around 4:30 to pass the service and they came late night in the evening or in the night they do whatever. Okay, why didn't you fix the portal? They said no, that there was no light. Once they said we should fix it. Okay, I called him, there's light now. Which was yesterday. Should I fix it? He said yes. Lo and behold, by the time we fix the portal, with the fear of everything, the security puts down the cutouts. And the cutouts got destroyed. But as if that was not enough, you know, by the time this electrician will notice, the NEPA official that did the connection did 2 lifelines to get that in the line. Which, if you look at the church line, you see one part of the light is bright, one part is dark. So the whole of this place was from there. We just fixed this one. Just to manage for today's service. We bless the name of the Lord for our battle under disaster yesterday, and I pray that what the Lord has started in this church, He will bring it to perfection in the name of Jesus. Yes. Praise the Lord. Let's first start with the prayer. And I want you to put all your heart into it. Rest on that man today, and we'll still use it as a man to pray. Shout this one loud and clear, say, POWERS! Fighting to close like good doors. Kill yourselves. In the name of Jesus. Powers fighting to close like good doors. Kill yourselves. Kill yourselves. In the name of Jesus. Powers fighting to close like good doors. Kill yourselves. In the mighty name of Jesus. Close my good doors. Kill yourselves. Thank you, Lord Jesus. In Jesus' name we pray. Within 30 days. In the name of Jesus, oh come and Father's arise. Disgrace my mockers, those who are mocking me. Disgrace them within 30 days, Father. Let them see you as my God. Disgrace them, O Lord. Disgrace those who are mocking me. Disgrace them that are mocking me. Disgrace them, Lord. Those who are mocking me, disgrace them within 30 days, Father. Let them know you are my God. Empower me to do the part of peace in my life. In
the name of Jesus. Lord Jesus, empower me to take the path of peace. Empower me now to take the path of peace. Empower me to take the path of peace, Father. Empower me to take the path of peace, Lord. Father, empower me to take the path of peace. Here you are cool. For
For
and such as do wickedly against the covenant shall he corrupt by flatteries. But the people that do know their God shall be strong and do exploit. We must all dare to be like Daniel and to stand alone for what exactly God needs for us. Those things shall live by them.
or who shall descend into the deep, that he is to bring up Christ again from the dead. That if thou shalt confess with thy mouth the Lord Jesus, and shalt believe in thy heart that God hath raised him from the dead, thou shalt be saved. For the scripture said, whosoever believeth on him shall not be ashamed. For whosoever shall call upon the name of the Lord shall be saved. And how shall they preach except they be sent? As it is written, how beautiful are the feet of them that preach the good gospel of peace, and bring glad tidings of good things. So then, faith cometh by hearing, and by hearing the word of God. But I say, did not Israel know? First Moses said, I will provoke you to jealousy by them that are no people, and by a foolish nation I will anger you. Together let's go. But to Israel he said, all day long I have stretched forth my hands unto a disobedient and gainsaying people. I pray that the Lord bless his word in the name of Jesus. Are you, is your feet beautiful according to that scripture? Are you an evangelist? Are you doing the work of God? God will open our eyes to that which he has called us to do in this ministry in the name of Jesus.
give us this thing here. E fun wa ni eti go. And accept it heart. Ati oro wa ya ta se. Increase our knowledge. E fi ole ku ole wa. Expand our understanding. Yes, fe ole wa ta go no. And let wisdom from up be our own. Yes, je ki ogbon lati orun ko je si wa. Move among us, Holy Spirit. For in Jesus' name, for Jesus, we ask for Amen. Lord, for Jesus. Let's be seated there, brethren. Amen. Lecture number two. Last week we dealt with what I call. Who can remind me? Yọ se to gba ya akẹkọ lori ori oro kan ti a pe ni tare to le dawa lo. The danger of the demon of familiarity. But it's very sad that many people did not understand this lecture. O ṣe lọ wi pe ọpọlọpọ naa ni oye ẹkọ yi ko ju rara. Or maybe they understood and decided not to take them to heart. Just like my father said, àwọn bàbá wa ti sọ, messages are like seeds. Àwọn iṣẹ́ ìránṣẹ́ ṣe ló dàbí irúgbìn. Some will fall inside the tongue. Àwọn kan ti ẹ̀dẹ̀ bọ́ sí ẹ̀gún. And the tongue will drip. Àti wípé ẹ̀gún á sì kún pa. Some will fall upon the rock. Àwọn kan á sì bọ́ sí orí àpáta. And the sun is touched. Àti pé òòrùn yóò sì fún wọn ká. Some will follow up on sands. Àwọn ọmọ yóò bọ̀ sórí ìjọba orí iyanrìn. And the lack of water in the sand will be killed. Àti wípé àìní omi tó wà lójú ìyẹ̀fẹ̀ yóò fún wọn ká tí yóò sì tẹ̀sí wọn rà. Some will follow the fertile soil. Àwọn ọmọ yóò sì bọ̀ sí ilẹ̀ ọlọ́ràá. They will terminate. Wọ́n sì máa ń kú. The bring of good fruits. Wọ́n á máa mú irúgbìn tó dára jáde. Tí wọ́n sì máa yọ jáde. And millions. Àti ní ọ̀rọ̀ àti ọgọ́rọ́rùn-ún. What type of heart do you have? Irú ọkàn wo ni ìwọ náà ní? Body heart. Ìjọ kan èyí tó tẹ̀sí ẹ̀kọ́ ni bí? Heart of rock. Tàbí ọkọ̀ òkúta. Heart of sand. Ọkọ̀ ilẹ̀ pẹ̀lú tàbí iyanrìn. Of fire. Tàbí ọkọ̀ yìí ọlọ́ràá. On the last day. Ní ọjọ́ ìkẹyìn. I will pray God to let me be there to watch. Wọ́n pàdúrà sí Ọlọ́run pé kó tàbí yẹ kó tẹ̀ wà níbẹ̀ tèmi náà fi máa wò ó. So I will be the accuser of the children on that day. Wọ́n wà jẹ́ ẹni tí yóò máa ṣe àkọlọ̀ ní ọjọ́ náà lọ́rùn. I will thank God. Wọ́n sì sọ fún Ọlọ́run. I do that. Wípé mo wí fún wọn. Pàápàá jùlọ àwọn wọ̀nyí. Àwọn wọ̀nyí tí mo sọ wá sí. Mo sọ fún wọn. Mo sọ fún gbogbo wọn. Nítorí díẹ̀ ẹ̀jẹ̀ wo sí ní ọ̀run mi. Lónìí yìí. The talking about the killers of the calling of God. A ń sọ̀rọ̀ lórí àwọn apànìyàn tí í ṣe ti ìpè ti Ọlọ́run. The killers of the calling of God. Àwọn apànìyàn tí ń ṣe ti àwọn tó pa ìdí Ọlọ́run nínú ayé èèyàn. Nínú ayé wọn. The killers of God. Àwọn tó pa ìdí Ọlọ́run nínú ayé wọn. Why are we at this point in having this discourse? Kí ni ìdí tí a fi ń gbé orí ọ̀rọ̀ yẹ̀wò ní àkókò? If I look around now. Tí ẹ bá wò àbí káàkà àti báyìí. Ó lè fi púpọ̀ ara. Àwọn yẹ díẹ̀ òun náà ni wọ́n kọ̀ọ̀kan sílẹ̀. Ó lè fi. Díẹ̀ ni. If I talk to ministry, you must be ready to come to school. Tí o bá wà ní ilé-iṣẹ́ ìránṣẹ́ ọkọ̀ ìpìjọ ọkọ̀ ẹni àti ìbàdàn, o ní láti ṣe tán láti wá sí ilé-ìwé. How can you pass if you don't write it down? Báwo ló ṣe lè le pé tí o kò bá kọ ọmọ sílẹ̀? Because you no have means of revising. Nítorí o ní ní
àyè láti lè máa tún gbé yẹ̀wò. Honestly, what you have been taught by is what many people are going to pay for in school. Ṣùgbọ́n àná pàṣẹ pé pàṣẹ. Lọ́tìkọ́ ohun tí à ń kọ́ wa yìí, ó jẹ́ ohun tí àwọn ọmọ tiẹ̀ lọ sanwó fún ní ilé ẹ̀kọ́. Ṣé pé pàṣẹ? Wọ́n á máa sanwó fún wọn. There is what I call dying as scarcity of the true servant and laborers of God in his true vineyard. Ọ̀pọ̀ ọlọ́pàá wọn náà ló ti kú pàápàá fún ìpò ní nínú ìjọ àbí nínú ọgbà ìdàrọ̀ Ọlọ́run. That's scarcity of true servants. Ó jẹ́ kó ya fẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ àjọyọ̀bẹ tàbí àbíwò ìkàwọ̀ tí Ọlọ́run ló nínú ìjọ Ọlọ́run. There's tide of laborers. Àwọn agbáṣẹ́ṣe tàbí àwọn òṣìṣẹ́ èyí tí wọ́n ti kú. That's not at all. Wọ́n kò tiẹ̀ tilẹ̀ sí rárá. And that was why Jesus was not lamented. Ìdí nìyẹn tí Jésù Olúwa tó fi gbé rárá. In the book of Luke chapter 10 verse 22. Nínú ìwé Luke oríkẹwàá ẹsẹ̀ kejì sí èkejì. After this meeting, the Lord appointed other 70 also and sent them two and two before his face into every city and place. Without he himself will come. Therefore said he unto them, the harvest truly is great, but the laborers are few. Pray therefore the Lord of harvest that he will send forth laborers into his harvest. There are no more laborers in churches. The laborers truly are few these days. Àwọn alábàṣe wọn kéré púpọ̀ ní àwọn ìlú. No more evangelism. Kò sí ìrere mọ́. No more intercessors. Kò sí àwọn tí ń ṣí pẹ̀pọ̀. No more prayer warriors. Kò sí àwọn àgbàdo àṣẹgun mọ́. Everybody calling himself as say a Christian is becoming a wolf in sheep's clothing. Gbogbo àwọn tí wọ́n pera wọn ní ọmọ Ọlọ́run tàbí Kìrìsìtẹ́nì wọ́n ti di àríkòkò nínú ẹ̀rọ ara. Because of the demon of stomach and mammon. Nítorí ẹ̀mí àìmọ́ tí ipò àti ti mámọ́lì. Stomata is their goal. Ipò wọn òun náà ni ó jẹ́ ibi fún wọn. Stomach matter. Àìmọ́ tó jẹ́ pé ti ipò wọn. Many super servants of God and workers in the church are now serving two masters. Ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n pera wọn ní ìránṣẹ́ tàbí ọmọ Ọlọ́run wọ́n ti ń sin ọ̀gá méjì báyìí. The rise that the Lord told us in Luke chapter 16 verse 13. Bẹ́ẹ̀ náà ni Olúwa sọ nínú ìwé Luke oníkẹrìndínlógún ní ogún ẹsẹ̀ kẹtàlá. Those servants can serve two masters. Ìgbẹ́ kò sí ìránṣẹ́ kan tí yóò lè sin Olúwa méjì. For either you hate the one and love the other. Yóò fẹ́ ìkejì tàbí yóò sì fara mọ́. For else you be fond of the one and despise the other. Yóò sì yẹ ìkejì ní ìkọ̀ sí ẹyin. He cannot serve God and mammon. Ẹyin kò lè sin Ọlọ́run pẹ̀lú mámọ́lì. Hear me truly here today. Ẹ̀gbọ́n mi ló ti tọ́ dada lóde yìí. I am going to be hard and blunt. Ó le díẹ̀ láàárọ̀ yìí. No be surprised the person that treat me is a hard person. Ẹ máa ṣe jẹ́ kó yá ìlẹ́nu pé ẹni tó ń bọ́ mi ó jẹ́ ìbọn tó le díẹ̀. Very blunt. Ó sì jẹ́ ẹni tó jẹ́ pé kò bá ìwọ̀sí tàbí kò bá ìwọ̀sí. Ọkọ iṣọ́ pàdé. Ìmọ̀ràn ọ̀gbìn títà títà. There are no more true and sincere teachings in churches that stir the heart of people to truly serve the Lord. Kò tilẹ̀ sí òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run nínú ìjọ èyí tó lè jí ọkàn yan nítòótọ́ láti lè sin Ọlọ́run. There is deficiency of true knowledge. Àìkúsí tàbí èyí tó jẹ pé ó ya kúnmí títí òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run ó ti wá pé ó ti ṣe yẹpẹ nínú ilé Ọlọ́run báyìí. And that is why people do not know what to do. Those who are able to do something do not understand why they are doing it. Àwọn tí wọ́n ń ṣe ohun kan wọn ò yẹ ohun tí wọ́n ti lè ṣe kò tilẹ̀ yé wọn. Some are just doing it for what they will get out of it. Àwọn kan ti lè ṣe nítorí ohun tí wọ́n gbà wọ́n náà ni wọ́n ṣe ń ṣe. In our days, when we became born again. Ní ọ̀jọ̀ pípa àtijọ́ nígbà táwọn àgbà Jésù ta ìjọ. Before we became born again. Bàbá ti á tó tiẹ̀ di àfikún bákan náà. We derive joy. Inú wọn máa ń dùn dọdọ. To do this in the house of God. Láti lè máa ṣe iṣẹ́ Ọlọ́run. The
many of you may not understand, in my 20 years in Mountain of Fire, we have been doing this. Ọ̀pọ̀lọpọ̀ wa tí o lè rẹ̀ kò yé ní ogún ọdún tí mo lò ní orí òkè náà ti iṣẹ́ ìyanu. I never received a tie. Mi ò tilẹ̀ gba kọ́bọ̀ lówó ẹnikẹ́ni. I was happy to be with you. Ṣé inú mi dùn láti máa ṣe ni? I was happy playing on that. Ṣé inú mi dùn láti máa tẹ́gun? I was happy teaching there. Inú mi dùn láti máa kọ́ ìlú. Even when I was made a pastor of all schools of NFL. Pàápàá ló tilẹ̀ tẹ̀ sọ gbogbo àwọn owó mi àwílé mi tí mo lọ ní ilé mi. When I was made a pastor. Bí wọ́n ṣe fi ṣe ìrìnkáwó. My dear woman said I will be paying you. Alákòóso àgbà sọ pé wá ìdí òun àti owó fún ọ. And I told him. O sì sọ fún ọ pé. How much is God paying you? Èlò lọ́lọ́run sọ fún yín. He could not answer. Wọn ò lè dáhùn bẹ́ẹ̀. I said if God is not paying you, why the Bible won't pay you? Wọ́n sọ fún ọ pé tí ọlọ́run bá máa sọ fún yín, kí ló lè tẹ́tẹ́ sọ fún bẹ́ẹ̀ ni? The normal 30 years there. Bí ogún ọdún ìtí olù ní ibẹ̀. I even went to prison and detention because of the Bó tilẹ̀ tiẹ̀ lọ sílé kúkú nítorí tí ìjọ nìyí. I came out, I took it as a joy. Mo jáde oṣù gbà gẹ́gẹ́ bí ayọ̀. As a scar will show God in heaven. Gẹ́gẹ́ bí ẹni tí wọ́n ti fi ọ̀tọ̀ ní ọ̀run. But now call anybody to come and say it. Ṣùgbẹ́ wá pẹ̀ ní tẹni pé ó wá kọ́ níbí. Even to come and say that people say it. Bàá àti ìlọ́jọ́ bá ti kù wọn láti wá kọ́ ní ìfọ̀jú ìtàkàgbà. The first question is how much will you pay? Òun àkọ́kọ́ tí wọ́n béèrè lọ́wọ́ yín pé èèlò lè máa sọ fún mi. No one to servants. Kò sí àwọn ìránṣẹ́ òtítọ́. No wonder the crying Isaiah chapter 6 verse 8 to 9. Bàbá ìdọ̀tí ike ìkanra tó nínú ìwé Àìsáyé orí kẹfà. Isaiah chapter 6 verse 8 to 9. Àìsáyé orí kẹfà ẹsẹ̀ kẹjọ. Offer I heard the voice of the Lord saying, who shall I send? Ó lè mi sí gbọ́ ọlọ́run pé ta ni èmi ò rọ̀ mọ́. And who will go from us? Àti ta ni yóò sì lọ fún wa? Then said I. Nígbà náà ni èmi pé. Yà wá. Èmi ni. Send me. Rọ́ mi. Ó sì fi pé. Go. Lọ. And bear this people. Ní oṣù fífún àwọn ènìyàn yìí. Yẹ́yẹ́ ti. Ní gbígbọ́. But understand now. Ẹ gbọ́. And see ye ti. Rírí. For my sake. Ẹ rí ẹyin kò ní yóò rí. It's only them that made them available to God that God will use. Ìṣirí àwọn tí wọ́n ń fi ara wọn jù fún ọlọ́run àwọn náà ni ọlọ́run yóò lò. It was because of that cry. Nítorí ibè yìí. Of the Almighty. Ti Ọlọ́run Olódùmarè. And his message. Àti iṣẹ́ ìránṣẹ́ rẹ̀. That made Apostle Paul lamented in Romans chapter 10. Òun náà ló jẹ́ kí àpọ́sẹ́lì Pọ́ọ̀lù kó ké rárá. Romans chapter 10 verse 14 to 16. Inú ìwé Rome orí kẹwàá ẹsẹ̀ ìdílé. Apostle Paul asked that question. Ìwé Apostle Paul ó béèrè ìbéèrè yìí. He was asking God. Ìṣe ló béèrè lọ́wọ́ Ọlọ́run. How then shall they call on him? Òun báwo ni wọ́n ṣe kéde yé? In whom they have not believed. Ẹni tí mo gbàgbọ́ nínú rẹ̀. And how shall they believe in him? Báwo náà ni wọ́n ṣe gbàgbọ́ nínú rẹ̀. Of them. Ní àwíyá àwọn. Of whom they have not heard. Èyí tí wọn kò tilẹ̀ gbọ́ nípa rẹ̀ rárá. And how that shall they hear? Báwo ni wọ́n ṣe wá gbọ́. Without a preacher. Láì sí ẹni tí yóò wà fún wọn. And how shall they preach? Báwo náà ni wọ́n ṣe wàásù. Except they be sent. Àfi tí a bá rán wọn. As it is written. Gẹ́gẹ́ bá ti kọ́. How beautiful are the feet of them that preach the gospel of peace. Báwo ni ẹ̀sìn àwọn tí wọ́n mú ìrere lórí ayùtọ̀ àwọn ìlú wá. And bring glad tidings of good things. Tí wọ́n sì mú ìrere yẹn fún àwọn ìlú wá. But they have not all obeyed the gospel. Ṣùgbọ́n wọn kò tilẹ̀ gbọ́ràn sí ìrere. For the last year. Ó sì wá sọ wípé. Lord. Olúwa. Who has believed our report. Sáré tó fi gba ìlú wa gbọ́. As I need to talk now. Bí mo tiẹ̀ ti ń sọ̀rọ̀ báyìí. The heart of some people not yet. Ọ̀pọ̀lọpọ̀ ọkọ̀ náà ni ọkọ̀ wò sí bí. Dáná yẹn. Wọ́n ọkọ̀ wò sí bí. The how we dey now now. Báwo náà ni wọ́n ṣe wá kẹ́kọ̀ọ́. So therefore the purpose for and the focus of our talking today and teaching tax ministry. Nítorí ìdí tàbí èrè ìdí ẹ̀kọ́ wa lónìí nínú ìpínlẹ̀ inú ìjọ ìsìn ọkàn kan ti gbàrà. Is to let you know that God needs you for his work. Òun náà ni láti jẹ́ kẹ́kọ̀ọ́ wípé Ọlọ́run nílò ní fún iṣẹ́ rẹ̀. God needs you for his work. Ọlọ́run nílò rẹ̀ fún iṣẹ́ rẹ̀.
are you a believer? Ǹjẹ́ ṣe ló ti dúró ra sílẹ̀ tàbí tó dá rẹ̀ dìde? If you answer the Lord, tí o bá jẹ́ ìpè Ọlọ́run, you must be able to identify your calling. O ní láti ṣe àbí ṣe àdámọ̀ ìpè tá a pè ọ́. And your ministry. Àti iṣẹ́ ìránṣẹ́ rẹ. Identify it. O ní láti dá lọ́wọ́. For you to do what God expects from you. Fún ọ láti lè ṣe ohun tí Ọlọ́run bí àpọ́sẹ́lì. And some prophets. Àti àwọn mìíràn bí wòlíì. And some evangelists. Àti àwọn mìíràn evangelists. And some pastors and teachers. Àti àwọn mìíràn bí olùṣàgùnfà àti olùbọ́ni. For the perfecting of the saints. Fún àṣetí àwọn ènìyàn mìíràn. For the work of the ministry. Fún iṣẹ́ ìránṣẹ́. For the edifying of the body of Christ. So it was God who gave some to the apostles, not themselves. Nítorí ìdí èyí, Ọlọ́run ló fún àwọn ọmọ ní àpọ́sọ́lì kì í ṣe fún ara wọn. Not those who are just naming as it apostle this day. Kì í ṣe fún àwọn tí wọ́n mọ̀ fún apostle pé orúkọ apostle máa fi ara wọn. To even preach in a small gathering outside the door, do it. Láti ilẹ̀ ti ẹ̀wà sùn pàápàá fún àmì àárín àwùjọ tó kéré mọ̀ lè ṣe léyìí. Nítorí ó dẹ̀ Ọlọ́run náà ló fún àwọn mìíràn ní àkòrí. Not the prophets that are going about now say God said, God said, God said. Àwọn wòlíì tí wọ́n mọ̀ lọ káàkiri náà sọ pé Ọlọ́run sọ pé Ọlọ́run sọ pé. It was one that gave some to the evangelists. Ọlọ́run náà ló fún àwọn ọmọ ní evangelist. Not those who are putting on regalia according to the evangelist. Ìṣe àwọn tí wọ́n mọ̀ tí wọ́n mọ̀ máa wo apádá káàkiri tí wọ́n mọ̀ pé ara wọn ní evangelist. Ordinary fact they cannot share. Ìwé ìpèlè wọ́n mọ̀ lè fi fún àwọn ènìyàn. Jẹ́ kí òye ìdí tí a fi dá ọkọ̀ yín ọ̀gangan. And this will make you understand the kind of
irú ẹni tó jẹ́ kó yí ọ̀gọ̀ bákan náà. Rẹ́yìn pray o kọ́ Do you know the shape that God has given you? Ǹjẹ́ o mọ irú ohun tí Ọlọ́run tó ti lè tètè fi ọ́ ṣe tàbí kó ti ṣe? Do you know the five factors of your life? Ǹjẹ́ o mọ ìpele márùn-ún ayé rẹ bí? This is the secret of knowing God's will for your life. Eléyìí ni àṣírí ohun tí ó fi mọ ìfẹ́ Ọlọ́run fún ayé rẹ. If you don't know who you are. Tí o kò bá mọ irú ẹni tó jẹ́. You cannot ask God to show me his will. O lè béèrè lọ́wọ́ Ọlọ́run kó fi ìfẹ́ rẹ mọ fún ayé rẹ. God is consistent in his plan for each of our lives. Ọlọ́run a máa jẹ́ olóòótọ́ pàápàá fún ìpinnu rẹ̀ fún ayé wa. He will not give us inborn talents and temperaments. Kò ní fún wa ní àwọn tálẹ́ǹtì tá a ti fi mú bá a ti mú fún wa. Or spiritual gifts. Tàbí àwọn ẹ̀bùn tí ẹ̀ ní. For all sorts of life experience. Tàbí oríṣiríṣi àwọn ìrírí ti ayé. And then we expect you not to use them. Yóò sì wà àwa máa retí pé kí ìwọ kó má lu lò bí. Whatever God gives you, he expects you to use it for him. Ohunkóhun tó bá fi fún ọ, ó retí láti ọ̀dọ̀ ẹ láti lò ó fún òun. When you discover the ministry. Nígbà tó bá ṣàwárí ìpè rẹ. That you have been shaped for. Èyí tó yẹ pé a ti mọ́ tàbí tá a ti mọ́ fún. You will become fruitful and fulfilled. Ó jẹni tí yóò máa sèso pàápàá nínú rẹ̀. When you discover what God made you to be. Nígbà tó bá ṣàwárí ohun tí Ọlọ́run dá ọ láti ṣe bí. And then you begin to do what God made you to do. O sì wá ṣe tó láti máa ṣe ohun tí Ọlọ́run ti dá ọ fún ọ láti ṣe. Do what he made you to be. Nípa ohun tí ó tó dá ọ láti ṣe. Na gbé yóò be fulfilled. Ìwọ gan wà wá jẹ ẹni tó mú ìpèsè. Fulfillment comes from service. Nínú ìṣúnṣe ó wá láti sísin iṣẹ́ ìsìn. Not from status. Kì í ṣe láti bóyá ipò tàbí ipò tí o fara rẹ. Alákòóso. Kò ní ìjọba. Irú àwọn wọ̀nyí wọ́n mọ̀ jẹ́ oyè lásán ni. Is it legal in the country? Wọ́n jẹ́ àmọ́ ètò àfihàn sára owó dára owó tí ìyẹn ń tàbí lára. The reason is what is inside the country. Ohun gangan bó ṣe pàtó ọkàn ní ọ̀nà tó wà nínú ìgò. You can put a new bottle. O lè gbé ìgò tuntun jáde. I put a new label. O sì fi àdámọ̀ sí ara rẹ̀. The real you is deep down. Ìwọ gangan tó jẹ́ ojúlówó rẹ yóò wà nínú ìgò yìí. Your pride. Ìgbéraga. Your anger. Ìbínú rẹ. Your secret sins. Àwọn ẹ̀ṣẹ̀ ìkọ̀kan. They are still inside the bottle. Wọ́n sì wà nínú ìgò yìí. It's not status that God is deep down. Kì í ṣe ipò ni Ọlọ́run wà ló ń wà àgbà tàbí ló ń wò. It's not your position. Bẹ́ẹ̀ ni kì í ṣe ipò tó wà. What is inside? Kí ni tó wà nínú rẹ? Do you know your relationship? Ǹjẹ́ o mọ ojúlówó ìta fi mọ́ bí? Do you know? Ǹjẹ́ o mọ̀ ní? You know! O mọ̀ mọ́. You know when you come to church, you know this day, what you do is look through the window and start praising for. O mọ ibi tó fi wá church ló náà ni láti máa wò káàkiri ojú fèrèsé kó sì máa tẹ ẹ̀rọ alágbèéká rẹ. You know! O mọ ibi náà. You know your heart is always so here. O mọ wípé ọkàn rẹ kì í sábà máa wà nínú ìjọ ní ilé Ọlọ́run. You know! O mọ. Have you discovered your shape? Ǹjẹ́ o ti ṣàwárí ìdí tá a fi mọ́ bí? You must try to discover your unique design. O ní láti ṣàwárí láti lè ṣe àwárí ojúlówó ẹni tí tá a ṣe dá ọ. For your ministry and to commit to development. Fún iṣẹ́ ìránṣẹ́ rẹ àti láti lè máa mú wọn dàgbà. You must plan to use your God-given gifts and abilities in serving God. O ní láti kọ́ bí a ṣe ń lo ẹ̀kọ́ tí Ọlọ́run fi fún ọ láti fi sùn yìí. Not only in serving God. Kì í ṣe láti fi sùn yìí nìkan. In serving others through the church and your family. Láti lè máa sin àwọn ẹlòmíràn pàápàá nípa ìdílé tàbí ẹbí rẹ. Honestly, many of you do not understand why you are in tabernacle park of praise and service. Ní òótọ́ ọ̀pọ̀lọpọ̀ ni o mọ ìdí tí wọ́n fi wà nínú ìjọ ọkọ̀yìn àti ìbàdà. You do not understand at all. Òye rẹ̀ kò tilẹ̀ lé ní rárá. My father in law, Dr. Daniel Kọ́láwọ́ lórúkọ yàrá ṣàlàyé ẹsẹẹsẹ. What is going to happen tax ministry? Ohun tí yóò ṣẹlẹ̀ nínú ìjọ ọkọ̀yìn àti ìbàdà. If you are looking at the physical things. Tí o bá ń wo àwọn ohun tí à ń bójú rí yìí níbí. You will miss it. Irú ẹni bẹ́ẹ̀ yóò pàdánù. He said emphatically,
pẹ̀lú àjọ ẹ̀ka Tarsus. Everyone faithful in tax ministry is a true member of tax ministry become an apostle. Wípé gbogbo ẹnikẹ́ni èyí tó jẹ́ olóòótọ́ sí nínú ìjọ ọmọ ìyá àti ìgbàlà yóò jẹ́ apostolic. It's a prophetic declaration. Ojú ọ̀rọ̀ ọkùnrin ni. So it is imperative that each person in tax ministry is heavily selected. Nítorí ìdí èyí, ó ṣe pàtàkì bí ẹnikẹ́ni ẹni kọ̀ọ̀kan nínú ìjọ ọmọ ìyá àti ìgbàlà kó jẹ́ ní tàyọ̀ láti ọ̀rọ̀. And such a person should begin to serve the Lord with whole heart. Àti wípé irú ẹni bẹ́ẹ̀ kó sì bẹ̀rẹ̀ sí ní máa ṣe Ọlọ́run pẹ̀lú gbogbo ọkàn rẹ̀. In a way that best expresses what God made him or her to be. Nínú ọ̀nà èyí tí yóò fi hàn pé òun láti fi hàn ohun tí Ọlọ́run ti dá. Before we go into other areas. Kí a tó lọ sí àná àwọn ibòmíràn. Let me explain what the Bible says about ministry. Ẹgbẹ́ ìṣàlàyé ohun tí Ọlọ́run sọ nípa ìṣe ìránṣẹ́. Let me explain it. Ẹgbẹ́ ìṣàlàyé. That is what is the ministry. Kí ni tí a pè ní iṣẹ́ ìránṣẹ́? The word for ministry came from Greek. Ọ̀rọ̀ tí a pè ní iṣẹ́ ìránṣẹ́ ó wá láti ọ̀rọ̀ láti inú èdè Gíríkì. It's called diakonos. Ní wọ́n ti pè é D-A-A-O-N-O-S. Diakonos. Diakonos. What do we get from that? Kí ni ọ̀rọ̀ wo ni a lè jẹ láyé yìí nínú ọ̀rọ̀ yìí? It is so many people are not calling themselves about it. Kì í ṣe ohun tí ọ̀pọ̀lọpọ̀ ń pera yìí. Àwọn ìṣẹ́jú náà kọ́lé jẹ̀sẹ̀. Ojú wọn ń pera wọn nìyí. Diakoni, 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 diakoni. What kind of thing is that? Irun diakoni ló ni wọ. You dey even understand what the digging is. Oye diakoni bí gan kò tilẹ̀ yí ọ. A digging simply means servant. Diakoni tí a sọ nípa rẹ̀ ó túmọ̀ sí ìránṣẹ́. Servant. Ìránṣẹ́. Na if somebody comes in and say I am a digging. Tí ẹnì kan bá wá wọlé tó bá ní diakoni ni mí. And as the money I say servant. Tí mo sì bá sọ pé ìránṣẹ́. What do you think she do? Kílẹ̀ ìlú ìwé sábì. Kílẹ̀ ìlú ìwé sábì. Ayọ̀ bẹ̀rẹ̀ bí ayọ̀ bẹ̀rẹ̀ digging. Tí diakoni ni mí. Diakoni ni mí. Kíni náà ti kì í sábà. Ìtumọ̀ diakoni ó túmọ̀ sí ìránṣẹ́. To serve. Láti lè máa ṣe iṣẹ́ ìránṣẹ́ fún àwọn èèyàn. For the job for title and title and title. Ìgbà máa ń kí orí ìgbà kan pé sórí. Ìgbà ti dàgbọ́. Làbí káyé ìgbà lẹ́yìn. Wonderful. You see, ministry is using whatever God has given me to serve him. Iṣẹ́ ìránṣẹ́ ó túmọ̀ sí pé láti máa lo ti Ọlọ́run ti fún ọ láti fi sìn mí. And to serve the needs of others. Àti láti máa sin tàbí lo ohun tí àwọn ènìyàn tí wọ́n ṣaláìní láti fi máa fi iṣẹ́ fún wọn. When we talk about finding your ministry. Tí a bá ń sọ nípa àwọn ìpele márùn-ún ti iṣẹ́ ìránṣẹ́. We are saying what God has given you. À ń sọ nípa ohun tí Ọlọ́run ti fi fún ọ. And that is where it all starts. Ìdí nìyẹn tí nínú ìjọ ọkùnrin àti ìbàdàn. That is where it all starts. Bẹ̀rẹ̀ ìdí nìyẹn tó fi bẹ̀rẹ̀. You must know what God has given you. O ní láti mọ tí Ọlọ́run ti fi fún ọ. What he has given you. O tó fi fún ọ. He expects you to use it in serving him. O retí láti ọ̀dọ̀ ẹ láti lè lò ó láti fi sìn é. And serving others. O sì máa fi sí àwọn ẹlòmíràn. So when we say that we are called to be ministers. Nígbà tí a bá sọ wípé a pè wá láti lè jẹ́ iṣẹ́ ìránṣẹ́. It is imperative for you to understand that we minister in three directions. Ó ṣe pàtàkì fún wa kí o lè kó wa pé ṣe là ń ṣe iṣẹ́ ìránṣẹ́ ní ìpele mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀. When I tell you these three directions. Ṣé bá sọ àwọn ìpele mẹ́ta yìí fún wa? Àwọn tún tó lùkà tó ń sún padà ṣe minister sọ padà náà. Mo wá fẹ́ kẹ́ ẹ wò ó di àwọn tí wọ́n ń pera wọn ní ìdí ìránṣẹ́ Ọlọ́run one of those three is what they do. Bóyá ìkan lára àwọn mẹ́ta ká ó dárúkọ ẹ̀ bóyá òde wọ́n ṣe. Nọ́mbà. Ìkíní. We minister to the Lord. Wàá máa ṣiṣẹ́ ìránṣẹ́ fún Ọlọ́run. We minister to the Lord. Àwa ṣiṣẹ́ ìránṣẹ́ fún Ọlọ́run. A minister must minister to the Lord. Ìránṣẹ́ Ọlọ́run gbọ́dọ̀ máa ṣiṣẹ́ ìránṣẹ́ fún Ọlọ́run. And we do it through worship. À á sì máa ṣe nípa jíjọ́ sí fún. That is purpose number one by God. When we worship, we are actually ministering to God. Nígbà tó bá ń sin Ọlọ́run nítòótọ́ ní ṣe là ń ṣiṣẹ́ ìránṣẹ́ fún. We are using what God has given us to serve. À ń lo ti Ọlọ́run ti fún wa láti lè fi sìn. What is our
kí tó ṣẹlẹ̀ lọ́jọ́ tó lè dé. Ṣé ni wọ́n sin ara wọn? Somebody must carry the bell. Ẹnìkan gbọ́dọ̀ gbé bíbé ní ìwọ lọ́wọ́ ni. Somebody must carry the slippers. Ẹnìkan ní láti kó bàtà ẹsẹ̀ wọn. You must meet them by their passing. Wọ́n sì gbọ́ ẹni tó ní láti múlẹ̀ fún wọn nígbà kan bá ń kọjá lọ. Yàrá jẹ́ ìjẹ́sẹ̀ wọ́n yẹ pé tó kọ̀dé lórí náà. Àwọn gangan fúnra ara wọn nígbà kan bá ń gbàgbé àṣọ Ọlọ́run wọn ò lè kúlẹ̀ iwájú rẹ̀. Ṣíṣe ni wọ́n sin ara wọn. Irú eléyìí kò gbọdọ̀ a gbọdọ̀ ní láàrin wa nínú ìtọ́ kọjá sí ìbàdàn. Nọ́mbà tó kà sí mínísítà. Ìkejì gẹ́gẹ́ bí ìránṣẹ́. We minister to other believers. A máa ṣiṣẹ́ ìránṣẹ́ fún àwọn onígbàgbọ́ yòókù. Hebrews chapter 6 verse 10. Ìwé Eberu oríkẹfà ẹsẹ̀ kẹwàá. Talks about ministry to other Christians. Ó sọ nípa ṣíṣiṣẹ́ ìránṣẹ́ sí àwọn onígbàgbọ́ yòókù. God is not more righteous to forget your work and labor of love. Nítorí Ọlọ́run kì í ṣe aláìṣòro tí yóò fi ìgbàgbé iṣẹ́ yín. Which you have shown towards his name. Èyí tí ẹ̀yin ti ṣe nípa tí àwọn ènìyàn. Is that he have ministered to the saints and do minister. Ìgbẹ́ tí ẹ̀yin ti ṣe iṣẹ́ ìṣẹ́ fún àwọn ènìyàn náà àti ti ṣe iṣẹ́ ìṣẹ́ ìṣẹ́ rẹ̀. Ṣé the person that is carrying your slippers is so good to minister? Ìṣe ẹni tó ń kó bàtà ẹsẹ̀ rẹ kiri sóun náà ló ṣiṣẹ́ ìṣẹ́ fún. Or somebody that is carrying you just drive past and you don't want to know what is going on. Àbẹ̀rẹ̀ tó ti ẹ̀kọ́ dákẹ́ ní ṣe ló kọ́ ló tí ò ti ẹ̀kẹ́ mọ́ tó ti ṣẹlẹ̀ sí i. All that concern about how much of it you did get today. Àbí ṣe ni ohun tí ó ti ẹ̀kí lè rí bà tàbí èrè tó máa jẹ lónìí òun náà ló ṣe lórí báyìí. Èrò ìpalẹ́bì, èrò ìpalẹ́bì. Àwọn ìpalẹ́bì, àwọn ìdílé ga last day. Èrò ìpalẹ́bì. I don't know when church serving God has become a market. Ṣé wàá mọ pé nísinsìnyí Ọlọ́run tó ti wá di ilé ìtajà tàbí ibi tí èèyàn ti máa dìrò. Buyers. Àwọn tí ó ń tajà fọ́ sí rà. Èrò ilẹ̀ pa. Àwọn ìdílé ga last day. Ọlọ́run àárẹ̀ tó dá. Ọ̀hún ìjọ jẹ́. Number three. Ìkẹta. We minister to all believers. À ń ṣiṣẹ́ ìránṣẹ́ fún àwọn onígbàgbọ́, àwọn aláìgbàgbọ́. We minister to all believers. À ń ṣiṣẹ́ ìránṣẹ́ fún àwọn aláìgbàgbọ́. We minister to all believers. À ń ṣiṣẹ́ ìránṣẹ́ fún àwọn aláìgbàgbọ́. Matthew chapter 5 verse 13 to 16 say. Matthew oníkàwé ẹsẹ̀ kẹtàlá sílẹ̀ ìkẹrẹ̀. He had the son of the earth. But if the son and love is still on, where any child is discounted, it is therefore good for nothing but to be cast out and to be trodden under foot of men. Hear the light of the world, a citizen that is safe that he cannot be healed. Neither do men light a candle and put it under a bushel, but on a candlestick. And he given light unto all that are in the house. Therefore, let your light so shine before men, that they may see your good works and glorify your Father which is in heaven. The crowd in the church is not showing the good work of the set man. Àwọn èrò inú ìjọ wọn ò ṣe fi iṣẹ́ ti ẹni tí ó kú fi Ọlọ́run pè. It's not because of the kì í ṣe iṣẹ́ rere ti ẹni tí Ọlọ́run pè tó dé olórí ìjọ. The crowd are looking for magic. Àwọn èrò ìjọ ṣe ni wọ́n ń wá àyípadà. Jesus said, you follow me because of what you want to eat. Jésù Kristo sọ pé ẹ̀yin tẹ̀lé mi nítorí ohun tí ó jẹ. Not because of the words you are hearing. Kì í ṣe ohun tí ẹ̀yin ṣe ti gbọ́. My dad is sad in person. Ẹ̀yẹ́ dẹ̀ tọ̀ nínú ìjọ ọkọ̀jà ti ìbàdàn. You are the salt of the earth. Ìlú ayé. You are the light of the world. Ẹ̀mí ni ìmọ̀lẹ̀ ayé. Those are the three sections we minister to. Àwọn ni ìpele mẹ́ta ìlú ọ̀tọ̀ọ̀tọ̀ tí à ń ṣiṣẹ́ ìránṣẹ́ fún. Out of this three. Láàárín àwọn mẹ́ta yìí. Which one have you practiced? Èmi ò ní ẹ̀yìn tí ń ṣe nínú rẹ̀. Which one? Èmi lẹ́ tí ń múlò nínú rẹ̀. No. Kò sí ìké ìtẹ́ tí wúlò. Kò sí ìké ìtẹ́ wúlò rárá. But your blood is not on my neck. Bẹ́ẹ̀ jẹ́ yín kò sí ní ọdún yín. I am telling you factually. Èmi ń sọ òtítọ́ òkúrọ̀rọ̀ fún yín. Because the son of the Lord is already dying. Nítorí pé ìdá Ọlọ́run ó ti bẹ̀rẹ̀ sí máa wù lókè báyìí. The eyes have been raised. A ti jẹ́ àkékèké báyìí. A
ṣe láti ọ̀run wá. Cut it down. Ẹ ké lulẹ̀. Cut it down. Ẹ ké lulẹ̀. Are you the one that will cut it down? Ǹjẹ́ ìwọ náà yẹ ẹni náà ta ó ké lulẹ̀ bí? Apart from ministering to three sessions. Yàtọ̀ sí ti ṣiṣẹ́ rẹ̀ fẹ́ fún ẹ̀mpele ẹ̀wọ̀n mẹ́ta ọ̀tún ká dárúkọ sí. We also minister in three areas. Bẹ́ẹ̀ náà bákan náà ni a tún máa ṣiṣẹ́ rẹ̀ fẹ́ ní ìpele mẹ́ta ọ̀tún mìíràn. We minister to people's physical needs. A máa ṣiṣẹ́ rẹ̀ fẹ́ fún àìní àwọn ènìyàn ní pátákó dúró. Jesus said in Matthew chapter 25 verse 21. Jésù sọ nínú ìwé Máṣí orí karùndínlọ́ọ̀dún ẹsẹ̀ lọ́kànlélógún. Èyí sì bò mí ní oúnjẹ láti bẹ̀rẹ̀. Our pastor gave me something to drink. Ọ̀gbẹ́ gbẹ́gbẹ́ sì fún mi ní oúnjẹ láti bẹ̀rẹ̀. I was a stranger and you invited me. Ojú àlè ẹgbẹ́ sì fún mi wọlé. And he ended up by saying, I tell you the truth. Ó sì wá parí rẹ̀ pé kó so òtítọ́ fún mi. Whatever you did for one of the least of these brothers of mine. Ohunkóhun tí ẹ bá ṣe sí ọ̀kan náà wọ́n kọ̀ wọ̀ yé. You did it for me. Ẹ ṣe fún mi. Many do this now, they sit down, they take reward immediately. Ọ̀pọ̀lọpọ̀ ló ń ṣe ohun báyìí ní ṣe ni wọ́n jókòó tí wọ́n ń retí èrè. Mo máa ń sèrè lókèrè. Ẹni mo ṣe báyìí. Ẹni wọ́n dàbí this. I did this for you. Ẹni mo ṣe fún un. Yọ kékeré ìwọ̀n ìgbọ̀ fún mi. Ó ti báyìí rẹ náà. Jesus said, whenever you do something kind for another person, he is there. Jésù sọ wípé nígbàkúgbà bó bá ṣe oore fún ẹnìkan ní orúkọ rẹ̀. It is as if you are doing it directly for the Lord. Ṣé ló dàbẹ̀ ni pé ò ń ṣe fún Ọlọ́run ni? There are legitimate ministries. Àwọn iṣẹ́ ìránṣẹ́ kan wà tó jẹ́ ojúlówó. That should be evident in our churches. Èyí tó jẹ́ tó yẹ kó máa fara hàn nínú ìjọ wa. That simply take care of people's physical. Ìwé ká máa ṣe ìtọ́jú àwọn ènìyàn láwọn tó ń pa tara. Hunger. Oya ebi ni. Clothing. Ìdáṣọ kò ní. Food. Oúnjẹ ni. And things like that. Àti bẹ́ẹ̀ lọ. However. Ló ṣe tẹ wípé. Many rich churches have pointed their fingers up to the face of the Lord. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ojúlówó ìjọpọ̀ náà ni wọ́n ń gbọ́ ìka wọn sí ojú ọlọ́run. Those rich churches. Àwọn ìjọ tó lọ́rọ̀ tó lówó. They are telling the Lord. Wọ́n sọ fún Ọlọ́run. It is not by your power, it is not your power. Èyí ṣe nípa báà rẹ̀ kì í ṣe. It is my Wọ́n sọ fún Ọlọ́run pé Ọlọ́run kọ́ ni ó sọ wọ́n di Ọlọ́rọ̀. But the gift of God. Ṣùgbọ́n ẹ̀bùn Ọlọ́run. Is it how it is? Òní ìṣèlú rárá. Òní ìwọ̀n pẹ̀lú. Ní ọjọ́ ìkẹyìn. Remember the rich man. Ẹ̀rọ sí ọkọ̀ ọ̀rọ̀ Ọlọ́rọ̀ àti Lásàrò. With all his riches. Pẹ̀lú gbogbo ọ̀rọ̀ rẹ̀ tí ó ní. Bẹ́ẹ̀ni kíkẹ́ lọ. You also minister to people's emotional needs. A tún máa ṣe iṣẹ́ ìránṣẹ́ sí àwọn ẹrù ọkàn ẹ̀wọ̀n ènìyàn. The first one is the physical needs. Ìkíní òun náà ni àwọn àìní tí a rí sáré fojú. The second one is the emotional needs. Ìkejì ni èyí tó jẹ́ ohun tí wọ́n tó ń là kọjá àbí nínú ọkàn wọn. People have different kinds of emotional needs. Ọ̀pọ̀lọpọ̀ ló ní oríṣiríṣi èrò tó ń là kọjá nínú ọkàn wọn. A ní bẹ́ẹ̀ ṣe Bíṣẹ́lì sì wípé ó ní ṣe pọ̀lọ́pọ̀ iṣẹ́ ìránṣẹ́ láti lè bá àwọn àìníwọ̀n yìí pàdé. The pastor no cannot do it. Fa olùṣọ́ àgùntàn kò lè da ilé ìṣe. We need so many people different ministry to take care of it. A ní ọ̀pọ̀lọpọ̀ nínú onírúurú iṣẹ́ ìránṣẹ́ láti lè máa tọ́jú àwọn wọ̀nyí. And that is why the Bible advice us in 1 Thessalonians chapter 5 verse 42-15. Ìdí nìyẹn tí Bẹ́ẹ̀lì fi gbà á níyànjú nínú ìwé Tẹ́sálóníkà pé ní oríta rẹ̀ ṣẹ̀kọ́nìlá. Now exhort you, brethren, warn them that are unruly, comfort the weak, good minded, support the weak, be patient towards all men. See that none render evil for evil unto any man, but ever follow that which is good, both among yourselves and to all men. We should warn those that are idle among us. Ẹ láti lọ fún àwọn tí wọn ò ní iṣẹ́ tàbí wọn láìní aláìní iṣẹ́ láàrin wa. Encourage those who are timid. Ẹ jẹ́ ká máa gba àwọn tí wọ́n ti dúró fún ní ìyànjú.
help those who are weak. Láti máa ran àwọn aláìlera lọ́wọ́. Be patient with everyone. A máa ní sùúrù gbogbo ènìyàn. Why? Kí ni ìdí? Respond to different people in different ways. Láti máa dá àwọn ènìyàn lóhùn bí ọ̀nà àlàbí ọ̀nà oríṣiríṣi ọ̀nà. When you minister a word of counsel or encouragement or comfort. Nígbà tí ẹ bá ń ṣiṣẹ́ ìránṣẹ́ bóyá ẹ̀gbá níyànjú tàbí ẹ̀tì ẹ̀rú àti tàbí ẹ̀rú ṣàlàyé ṣàlàyé ọ̀fun ràn wọ ènìyàn. That is ministry. Iṣẹ́ ìránṣẹ́ ni ilé fẹ́ẹ́ ṣe. That is ministry. Iṣẹ́ ìránṣẹ́ ni ilé yìí. Those don't use eyes to colonize anybody. Má ṣe fi ojú tẹ́tẹ́lẹ̀ ẹnikẹ́ni rárá. Because you don't know too well. Nítorí pé o ò mọ̀ ọ̀la. What if you see me come? O ti wẹ nígbà yóò dà lọ́la. Ìkẹta. We minister to people's spiritual state. À ń ṣe iṣẹ́ ìránṣẹ́ tí àìní àwọn ènìyàn nípa ti ẹ̀mí. The first one is physically. Ìkíní onáà ni àwọn ẹ̀mí tá a lè fojú rí. The second one is emotionally. Ìkẹta ìkejì onáà ni àwọn àìní tó jẹ́ ti ti olú ọkọ ènìyàn. The third one is spiritual needs. Ìkẹta onáà ni àìní nípa ti ẹ̀mí. The second Corinthians chapter 5:17-18. Kọ́rìntì kejì orí karùn-ún ẹsẹ̀ kẹta ní ní ogún. Yàtọ̀ if any man be Christ is a new creature. Ìkẹ́ ìgbà wà ní Kristi ló bẹ̀rẹ̀ láti tọ́ lọ. Ó ti sọ pass away. Ìwà ti kọjá lọ. Ó ti sọ become new. Kristi ló gbogbo sì ti di ọ̀dún. And all things are of God. Gbogbo sì tẹ̀sí ọlọ́run. Who has become sent unto himself by Jesus. Ẹni tí ó ti pàṣẹ Jésù bá wà láàyè àtọ́nà ara rẹ̀. And has given to us the ministry of reconciliation. Ó ti ṣe ìránṣẹ́ ìdàjà fún wa. Apostle Paul is telling you and I. Wọ́n lè àpòtò ìsọ fún ẹ̀yìn àti ẹ̀yìn. That God reconciled us to himself in Christ. Ìsọ Ọlọ́run ti bá wà láàyè fún ara rẹ̀ nípa Jésù. And gave us that ministry to reconcile. Ó sì tún wá fún wa ní iṣẹ́ ìránṣẹ́ yìí láti lè bá wa láàyè. Reconciliation is when you take two opposing parties and you bring them together. Àlàjà ó jẹ́ láti mú ẹ̀mí máa ṣe méjì láti ṣe ìtajà láàrin wọn kẹ́sìkò. My own say it is our job as Christians. Ṣé ìsọ fún wa ló fẹ́ ló jẹ́ iṣẹ́ wa gẹ́gẹ́ bí onígbàgbọ́? To reconcile people with God. Láti lè bá àwọn ènìyàn àjà pẹ̀lú Ọlọ́run. People who have been separated from God. Àwọn tí wọ́n ti yára kúrò lọ́dọ̀ Ọlọ́run. We are to bring them together. A láti mú wọn papọ̀ fún wọn papọ̀. This is what we call public evangelism in past days. Ṣé náà ni à ń pè ní iṣẹ́ ìrere nínú ìtọ́ ọ̀gbìn àti ìbàdà? Do you know God created you for God? Ǹjẹ́ ẹ mọ̀ wípé Ọlọ́run dá ọkùnrin èrè sí kan bí? He said that much in Jeremiah chapter 1:14. Ó sọ bẹ́ẹ̀ nínú ìwé Jeremiah wí pé láti ṣẹ̀ṣẹ̀ kẹrin títí dé ìkẹwàá. Ṣèjì ni wọ́n lọ́jà lọ́wọ́ kẹ́kọ̀ọ́ tó ń ṣe yìí. Ó ní ọ̀rọ̀ Ọlọ́run ṣùgbọ́n ó sọ pé. Before I come to you the very new day. Ó ní kí n tó dá nínú ọ̀gbìn mi ti mọ̀ ọ́. And before that day from out of the womb I sanctify you. Ìwọ̀n sì ti jáde láti inú ọ̀gbìn mi ti mọ̀ ọ́. And I will take the important part of the nation. Ó sì Ó sọ pé kí o ṣe fún òun ó ti yàn ọ́ láti inú wá. Bọ̀dé ló sẹ́lẹ̀ tó ní. Òbí sì kì í pé olú wá sí pé. Ṣé ló ta mi chad? Kí òun wọ kó mẹ́sì sọ̀rọ̀ pé nítorí ọmọdé lè lé. Bọ̀dá ó ṣàkóso ọ́dà àṣà sẹ́ńtì. Èmi ó ràn ọ́ lọ sí àwọn tí èmi rán ọ sí. Àwọn sẹ́ra kò máa ń yú yù mọ̀ sí. Òun kí o tẹ̀ bá sì pàṣẹ fún ọ ìwọ yóò sọ. Bí Olúwa náà sì lọ ọwọ́ rẹ̀ sí. Ó sì fi ọwọ́ kan ẹnu rẹ̀. Mi ní gbọ́ wí always empower you to your ministry. Ìyọ̀sí wọn túmọ̀ sí pé Ọlọ́run yóò máa lo ọdẹ agbára fún iṣẹ́ ìránṣẹ́ rẹ. He will always empower you for your ministry. Yóò máa lo ọdẹ agbára fún iṣẹ́ ìránṣẹ́ rẹ. And he said, see, I have been the same over the nation. Ó sì wò ó ní òní ìrètí ti ṣọ́ọ̀ṣì olórí ìjọba. Over the kingdom. Àti olórí ìjọba. Láti pàtó. Àtòkúta. Láti pàlúlẹ̀. To destroy. Láti parun. Àtòkúta. Àti láti wọlé. To build. Láti kọ́. To plan. Àti láti lò. We need God will give you a blueprint. Ìyẹn túmọ̀ sí pé Ọlọ́run yóò fún ọ ní ìwé ìwé ọmọ tí ó máa tọ́ sọ́nà. Your blueprint is different from the blueprint of your wife. Wé ìyáàyè rẹ̀ ó yàtọ̀ sí ohun tí kẹ̀ mìíràn. Ask the men of them that God has sent us. Ẹ bèrè lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n pera wọn ní olùṣọ́ àgùntàn. Ask men of them that God has sent us. Ẹ bèrè lọ́wọ́ àwọn tí wọ́n máa ní olórí ìjọ. What is their blueprint? Kí ni àwọn ìwé àṣẹ ìtàbí tí wọ́n tẹ̀lé? Somebody came to see me yesterday. Ẹnì kan tọ àwọn bàbá wa wá lánàá láti wá rí wọn. He works in Kenya. A máa ṣiṣẹ́ ní ìlú Kenya.
is a lecturer in one of the university there. He has been with us here to see us here. He was working as a minister Baptist. And he resigned. The day he came and told me, God did not call you to resign. Money, you share, you take it, you
le ṣe ti ọrun tó jẹ ó jẹ ti gbìyànjú gbìyànjú sí ìsúnmí. Ṣẹ́sà. Wọ́n ní ẹ̀sà. Your own season has come. Àkókò tilẹ̀ ti dé báyìí. A man for the season. Àkókò fún àkókò tuntun láti ṣiṣẹ́. Listen to me, members of Tax Ministry. Ẹ̀sẹ̀ ti gbọ́ mi ẹ̀yin ẹ̀yọ́ náà jọ ìwọ̀n àti ìgbàlà. Are you the one for the season? Ǹjẹ́ wọn náà jẹ́ nípa ayọ̀ fún àkókò ìbí? This is the important question. Ìbéèrè tó ṣe pàtàkì lélẹ́yìí. Because the call of God is a holy call. Nítorí pé ẹ̀rọ Ọlọ́run ó jẹ́ ìpè mímọ́. The call of God is a heavenly call. Nítorí pé Ọlọ́run ó jẹ́ ìpè ti ọ̀run. The call of God is a privileged call. Ìpè Ọlọ́run ó jẹ́ ìpè tí ó jẹ́ àǹfààní. The call of God is a powerful call. Ìpè Ọlọ́run ó jẹ́ ìpè tó lágbára. The call of God is a supernatural call. Ìpè Ọlọ́run ó jẹ́ ìpè tó jẹ́ àmì láti ọ̀run wá. The call of God is a divine invitation. Ìpè Ọlọ́run ó jẹ́ ìpè tá a fi láti ọ̀run wá ni. The call of God is a divine summon from God. Ó jẹ́ ìpè yìí tá a pè yàn láti òkè wá. To do what? Láti ṣe kí ni. Something different. Láti ṣe ohun tó yàtọ̀. Something. Láti ṣe ohun tó yàtọ̀. Some people get to us. Àwọn kan tọ̀ wá wá. Tó wá mẹ́ta. Wọ́n jẹ́ àwọn ara wa. Ṣé this is not how we are doing it in Mountain of Fire Miracle Ministry? Wọ́n ní bá a ṣe ń ṣe é kọ́ ní orí orin náà àti iṣẹ́ ìdánilẹ́kọ̀ọ́ lélẹ́yìí. Àlàyé ká ló ń bá dà wá. Ó sì wù wọ́n gẹ́gẹ́ bí ọba àbáyá. Ṣé sà? Mo ní sà máa máa. If God wants me to do it the way you are doing it in Mountain of Fire Miracle Ministry. Ọlọ́run bá fẹ́ kí n máa ṣe kí wọ́n ṣe ṣe ní orí òkè náà ti agbára. You know how God works. Kò ní pè mí jáde kúrò níbẹ̀. After I was not suffering. Ó tilẹ̀ jẹ́ pé ìyàwó jẹ mí. I was climbing up faster than any of those I met. Kì í ṣe ìṣòro kéèké lọ tààrà kíákíá tí ìgbẹ́ ìpele mi ṣe ló ń gòkè lọ sí. I can assure everyone here that if I stay one more week in Mountain of Fire Miracle Ministry. Mo lè fi dáyé ló pé tí n bá tún lo ọ̀sẹ̀ kan tàbí ìgbà náà ní òkè náà àti iṣẹ́ ìyá. Àwọn àbíkọ́bí AG of Finance of NFM. Bóyá màá ti di igbákejì alákòóso owó ní orí òkè náà àti iṣẹ́ ìyá. But what is that position that you get to be there? Ṣùgbọ́n irú èdè yìí kò ní kò lè tọ́ ní ní ọ̀run. Is it a divine appointment? Ṣé ó jẹ́ ìpè láti ọ̀run wá ni? Is it an assignment I got to serve in his heart in kingdom? Àbí iṣẹ́ láti sè é nínú ayé yìí. Or to serve man. Tàbí láti sè ènìyàn. They look at me. Wọ́n wò mí. The wife first left. Ìyàwó ló kọ́kọ́ jáde. She said she was going to mountain. Olóòwò lọ sórí òkè. People started calling her. Àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní pèé. The husband was saying she was on mountain. Ọ̀pá sọ wípé o ti lórí òkè. Then your husband disappeared. Ọkọ náà tún sọ. And he said no. Bẹ́ẹ̀ lọ la òsì wọn mú. Because they wanted position. Nítorí pé ìpò ni wọ́n wá. Which God has come to you. Èyí tí Ọlọ́run kò fún wọn. Everyone has a call upon him or her. Olúkúlùkú ló ní ìpè Ọlọ́run lórí ayé rẹ̀. But what kind of God? Ṣùgbọ́n irú ìpè wo ni tirẹ̀? You must find out. O ní láti ṣàwárí rẹ̀. You must find out. O ní láti ṣàwárí rẹ̀. O ní láti ṣàwárí rẹ̀. I will stop here today. A ó dàbí dúró lónìí. I will continue in 2 weeks time from here. A ó sì tẹ̀síwájú ní ọ̀sẹ̀ yìí méjì láti rí báyìí. When we look at the type of calls. Èdè tí a ti máa gbé yẹ̀wò oríṣiríṣi ìpè. Whether it's general. Bóyá ti pé tí gbogbogbò ni. Whether it's specific. Tàbí ìlú tó jẹ́ ọ̀rọ̀ ọ̀dọ̀. But everyone has a call. Ṣùgbọ́n olúkúlùkú ló ní ìpè tirẹ̀. 2 Timothy 2:4 says, no man that worreth entangled himself with the affairs of this life. That he may please him who has chosen him to be his soldier. And all your soldiers must run and follow. Soldiers for the conflict. We will lead them all. We must agree with a ready truth. We will be enlisted as a volunteer. A volunteer for Jesus, a soldier's truth. Orders and enlisted. Why not you? Jesus is the power.
focus on the spiritual Tarshish like Jonah. Because you know what happened to Jonah. You will end up in the belly of the terrible fish of the world. And the grace of the committed may have expired in your life. Go to believe in God. As God asks you to rise from the palace in your spiritual Joba. And go to Caesarea. Like Peter. And you begin to rationalize with God. Just like Peter. Of course you know. And I know too. That God was fed up with Peter. At that point. And the Holy Spirit went up to do his own thing. Please answer God now. So that you know the partisan. No, my brethren. No, today that God can do all things by himself. He created the heaven and the earth by himself. So working with him is a great privilege. If you fail or refuse to be a soldier in service, you'll be discarded. How come? As many are already poised to take your place. Just like Elijah took the place of Elijah. Apostle Paul took the place of Peter. Elijah declined the work of Elijah. Elijah had been the son person that we should have been reading. But because he refused and was rationalizing. God separated Paul. And he did more exploits. Paul went to heaven 3 times. Peter never went at once. If you think that doing God a favor, have you forgotten he is the owner of the favor? Wake up, my brother! Wake up, my sister! Romans 13:5 says the night is fast spent. The day is at hand. Let us therefore cast off the works of darkness. And let us put on the armor of life. Put up your armor today and be listed in the hand of God. Put on the whole armor of God that ye may be able to stand against the wiles of the enemy. For we wrestle not against flesh and blood, but against principalities, against powers, against the rulers of darkness of this world, against spirits of wickedness in heaven. Therefore, take unto you the whole armor of God, that ye may be able to withstand the evil day. And having done all, that is the to start. Having your mouth guard about the truth, yes. And having all the precepts of righteousness, yes. And your feet shod in the preparation of gospel of peace. Above all, taking the shield of faith, wherein you shall be able to quench all the very darts of the wicked, and then the helmet of salvation. And the sword of the Spirit, which is the word of God. Pray always with all prayers and supplications of the Spirit. And watching therefore for perseverance and supplication for all saints and for you, that utterance may be given unto you.
that I may open my mouth boldly. Maybe the lie of ego. To make known the mystery of the gospel. For which I am an ambassador of God. That I am speak boldly as I have spoken to you today. As I ought to speak. What ministry are you doing? What are you doing? Ìmi ò tí wọn náà ṣe fún Ọlọ́run. Tẹ̀rí ọkọ̀ rẹ bá. Ronú nípa rẹ báyìí. Ẹni ò náà fẹ́ láti kọ́ ọ́ tó dé. Nígbà tí ẹni tó ní ayé rẹ tí yóò bá wá lónìí yìí. Wọ́n wí tẹ́. Kí ni ohun tí yóò bá sọ? Mọ̀súkú alẹ́ ti náà lẹ́. Ǹjẹ́ ó lọ lọ́wọ́ òpó bí? Mọ̀súkú ní ìtọ́sí ẹ̀yọ́ sọ. Ǹjẹ́ ó bá ọkọ̀ rẹ. With what soul are you going to be? Bẹ̀sí máa wò báyìí. In what area are you to speak of? Ní ọ̀nà wo ni ìwọ náà ló ti ń pàdánù lọ́jọ́ lọ́dọ̀ Ọlọ́run? Wọ́n ìgbà náà ẹ̀fún pọ́n lè gbé ìyàwó mi bí i ṣe tó lọ́wọ́. Nígbà tí ìwọ ọmọ tó tẹ̀ tí ì di àtúndí báwo ló ṣe wúlò fún Ọlọ́run? Bẹ́ẹ̀ni ọkùnrin tó bá tó ní báyìí ẹnu nígbà ní ti kọ́ mi sí. Nígbà tó tẹ̀ tilẹ̀ fi ọwọ́ rẹ sóhun tilẹ̀ tó ti ti lu tó ti wojú wẹ̀yìn báwo ló ṣe wúlò fún Ọlọ́run? Mo fẹ́ kí gbogbo wa ká tọ Ọlọ́run lọ báyìí. Ká sì sọ fún un. Pé mo ti darapọ̀ mọ́ báyìí. Mo ti gba Jésù Kristì ní Olúwa àti Olùbàlà. Ìwé Zakari ka mẹsẹ̀, ó ní àwọn ènìyàn lágbára. Wọ́n ni wọ́n dàbí alágbára. Wọ́n da àwọn ọ̀tá wọn ní àárín wọn. Because the Lord is with them. Nítorí pé Ọlọ́run wà pẹ̀lú wọn. And the right of us is shall be confounded. Yeah.
Give it thanks to God. Then I feel and divided by Him.
sọ bàbá nípa rẹ̀. I am talking to the wise of husband. Èmi ń sọ fún aya àti ọkọ. Wives. Fàyín aya. Sọ̀rọ̀ jẹsẹ̀ ọ̀dọ̀ lọ́wọ́. Ẹ̀tẹ̀rí ọkọ ẹ̀tẹ̀rí ayé bá níwájú ọkọ ní. As it is written in the law. Gẹ́gẹ́ tó ti yẹ ní lọ lọ́nu. Husband. Ọkọ. Love your wife. Ẹ̀fẹ́ wọn aya yín. And love the bitter days. Ẹ má sì lè ṣe bí bí sí wọn. I am talking to you children here. Bẹ́ẹ̀ ni ọmọ sọ̀rọ̀ bíbà yìí. Obey your parents. Ẹ gbọ́ràn sí àwọn ọmọ yín ní gbogbo. This is where the place of the Lord. Orílẹ̀ ìjọ tó kọ́ níwájú ọ̀la. I am speaking to the father say. Mo bá àwọn bàbá sọ̀rọ̀ níbí. Gbogbo kúkẹ́ your children on earth. Ẹ má ṣe mú àwọn ọmọ yín bínú. Let them be discouraged. Kí wọ́n má bàjẹ́ ní táùkà wọn. Sir. Ẹ̀yin ẹrú. Obey all things your master. Ẹ gbọ́ràn sí àwọn ọ̀gá yín lẹ́nu. According to the flesh. Gẹ́gẹ́ bí omi ara. Not with eye service. Kì í ṣe nípa ìrújú ìṣáájú. As men please us. Sí àwọn tí ń tẹ àwọn ìwà ìlọrin. But the sickness of heart. Ṣùgbọ́n nínú ìtẹ́lọ́rùn ọkọ̀. Very good. Láti bẹ̀rù Ọlọ́run. A lọ ṣe bá ọlọ́run fún ṣùkú. Bẹ́ẹ̀ náà tó tí gbogbo wa láti. Let us be happy. Ẹ jẹ́ ká máa ṣe pẹ̀lú gbogbo ọkọ̀ wa. The Lord and not sin. Sí Ọlọ́run kì í ṣe sí ènìyàn. We that of the law we shall receive the reward. Of the inheritance. Láti ìpín ìlú rẹ̀. For we serve the Lord Christ. Nítorí pé àti Ọlọ́run Kristi. And not them. Àti kì í ṣe sí ènìyàn. For who that doeth wrong. Nítorí ẹ tó bá ṣe iṣẹ́ iṣẹ́. Shall receive for the wrong which he has done. Yóò gba iṣẹ́ ibi rẹ̀ tó ṣe. And there is no respect for persons. Kò sì sí ojú ìṣáájú. I am therefore praying for you. Nítorí ìdí èlò gbàdúrà fún yín. As we are rounding up this lecture. Ẹgbẹ́ bí a ti ń mú ìpàdé ẹ̀gbọ́n ìwásí òní. I pray. Kò gbàdúrà. Ṣé mi lọ bí ọkọ ṣọ? Ìgbé ìsìnkú yìí yóò jẹ́ ìpín yín. Ìdàlẹ̀ ọmọ Jésù. Ìwọ̀n Jésù. Sickness mi lọ bí ọkọ ṣọ. Àìsàn mi jẹ́ ìpín yín. Ìdàlẹ̀ ọmọ Jésù. Ìwọ̀n Sọ́sọ́nà Jésù. Bíbí mi lọ bí ọkọ ṣọ. Ìwọ̀n Sọ́sọ́nà Jésù. Ìdàlẹ̀ ọmọ Jésù. Ìwọ̀n Sọ́sọ́nà Jésù. Report mi lọ bí ọkọ ṣọ.
Father, in the name of Jesus. Father, in the mighty name of Jesus. Thank you, Father, for all the benefits you have received. Thank you, Daddy, for blessing us with all good heavenly gifts. Thank you, Father, for the gift of life above all. Thank you, Daddy, for Jesus. As we lift up our offering unto you, Daddy, we ask that we bless it, accept it, and use it for the furtherance of your work on earth. In the name of Jesus. Thank you, Father. In Jesus' name we pray. Amen. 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 In Jesus' name. Fire. If we look at the back of our pamphlets, what you need to know are there. The notices are there. Let us not forget Tuesday, Digging Deep, that's our Bible studies. The cry of Elisha preceding that. Let's not forget on Thursday, the revival program, Yoke Breaking. Let's not forget the monthly programs too. Our youth, Sunday. Please read all up, read it in the pamphlet. Let's stand up to our feet as we close the service. I want to give you an opportunity to quickly talk to God. That personal request of yours, talk about it to God for 1 minute. 1 minute. As you have spoken in the ears of the Lord, so will he do for you in Jesus' name. Amen. Oh,
God.